èrò àwa ya Ìjẹ̀bú aya alárẹ̀ èrò àwa ya Ìjẹ̀bú ẹ wá bá ń kíyèmí o Bọ́lá Ajíbíkẹ́ aya Adéwọlé aya Ìjẹ̀bú nílé ọmọ alárẹ̀ ẹ wá bá ń kí màmá Tóyìn màmá Béjì màmá Èjìràrá sókùn ẹdújọ bí ẹrú gbálájà orí igi okú ọdún òní ọjọ́ òbí tó bọ́ láyé àṣeyí sàmọ́dún ọdún owó ọdún ọlá ọdún ìdùnnú lọ́mọ sọ́lọ́ ọlọ́wọ́n ọba ìgbóyin àmọ́tí ẹ̀ nínú afárá òjòlá àmọ́tí ẹ̀ lápà ìyáàfin Bọ́sẹ̀ Ògúndáre ló rán mi wá kẹ́ni re Bọ́lá Ajíbíkẹ́ pópó ọdún aya Adéwọlé ò wádìí kan yóò lọ́lọ́ ọlọ́wọ́n ọba ẹ̀gbọ́n mú ìwá ibi wọ̀ ní kẹ́sí ẹ̀gbọ́n Gbẹ́ngà gbéra ńlẹ̀ òdìdé ẹ̀gbọ́n Bóyè ẹ̀gbọ́n Kíkẹ́ àtẹ̀yí sàmọ́dún ọdún owó ọdún ọlá ẹ̀gbọ́n Táíwò òun Káyìndé Èjìràrá sókùn ẹdúnjọ bí ọmọ ẹdún gbádájọ orí igi ó kéré nílé nílùú Ọ̀ṣun ìwọ́láyà Ìjẹ̀bú aya Adéwọlé bó bá wù Ìjẹ̀bú àwọn ẹni ìtẹ́ ní wíníwíní báyé bá gbàjẹ̀bú àwọn ẹni ìtẹ́ ní wíníwíní bó bá tún wá wù Ìjẹ̀bú wọn mẹ́ni wọn yóò kù sọ́dún Àgẹmọ ìlẹ́ ọmọ alágẹmọ bíi ìjòwù ni ọmọ adùn bádé ọmọ adùn bó sì pẹ́ di ìyẹ́jẹ́ ọmọ alágẹmọ òtúyọ́wọ́yọ́wọ́ ọmọ alágẹmọ òtúyọ́wọ́yọ́wọ́ ìran Ìjẹ̀bú nílé ọkọ rẹ lọmọ anáwó dọ́là kóyìnbó tó dé òyìnbó bá dé lówó ọ̀hún pọ̀ sí ọmọ ẹlẹ́yìn kùlé àdéhùre ni wọ́n ṣe é ní òṣàjẹ́ ìdàbí onílẹ̀ yìí torí kékeré Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni dúdú Ìjẹ̀bú owó ni pupa Ìjẹ̀bú owó ni funfun Ìjẹ̀bú owó ni orí Ìjẹ̀bú owó ni ọ̀tún Ìjẹ̀bú owó ni òsì Ìjẹ̀bú owó ni gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ náà lọ́wọ́lọ́wọ́ Bọ́lá Ajíbíkẹ́ mọ̀ ń gbọ́ aya Adéwọlé ó ti ṣẹlẹ̀ ò wárí fẹlẹ̀ ìṣe àti mọ́lọ́lọ́ ọlọ́wọ́n ọba àlékún owó àlékún ọlá àlékún dùnú àlékún búrújì lọ́lọ́ Olódùmarè ọba ìyáàfin Bọ́sẹ̀ Ògúndáre lónìí mọ́ ní happy birthday to you happy birthday to you ẹni re ìgbọ́dún láyọ̀ ọdún kan.